Rahim. Ọlọ́run ní tó bá jẹ́ mùsùlùmí gbogbo onígbàgbọ́ pátápátá mọ̀nàgọ́bà mi mùsíbà tí ìlà bísímìlà ṣe rí gbogbo eléyìí tó ṣẹlẹ̀ ẹ náà kò sẹ́yìn náà torí Ọlọ́run bá sọ pé ewé kò ní jábọ́ lára àdínkùn Ọlọ́run má mọ̀ sí mọ̀nàgọ́bà mi mùsíbà tí ìlà bísímìlà gbogbo àjálù gbogbo àdánwò náà gbogbo tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé Ọlọ́run látọ̀dọ̀ èmi Ọlọ́run bá ní tábà ti wá gbé wá bẹ́ẹ̀ Faman yu'min billah tó bá ti wá gbà pé Ọlọ́run ò ṣé mi náà mo ṣe báyìí ó wu Ọlọ́run ni bóyá bọ́lọ́run ṣe tún fẹ́ ṣe nìyẹn Ọlọ́run má yẹ ká rí ìdààmú àdánwò tí ó jù gbàgbọ́ wa lọ Ọlọ́run ní tó bá ti sáré padà sọ́dọ̀ èmi Ọlọ́run tó gbà pé àdánwò ní kinní Ọlọ́run ní ya àdè kọ́lbà Ọlọ́run ní àwa fi ọmọ náà á sì rí ọkàn rẹ padà kúrò lọ́nà ọ̀bẹ̀ òní àwa fi ọ sójú ọ̀nà ibi tó dáa ẹ jẹ́ ká gbà pé bó ṣe wu Ọlọ́run ni gbogbo ẹni tí mo bá ṣẹ̀ látara ọ̀rọ̀ yẹn ẹ jọ̀ọ́ ẹ fi sósùn ẹ fi para ọmọ yín ni mí kò síbi tẹ́ ẹ fẹ́ tẹ ọmọ yín sí wọ́n ní ọmọ èèyàn ń burúburú kéèyàn lè fẹ́ kùn pàjẹ́ gbogbo ẹni tó dẹ̀ dúró tó gbọ́ mi yé àmì gbọ́dọ̀ máa mẹ́sàn-án kan tí bá ń dárúkọ àníkúrò ń bẹ̀ lẹ́nìí ẹ wò ẹ̀yin onísábàbí mi ẹ ṣeun wàláì mo mọ ìhòòrè nǹkan yóò ní bàjẹ́ ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé mo dúpẹ́ gbogbo ẹni tí Ọlọ́run bá lò ní sábàbí tọ́rọ̀ ìfìyànjú in fact ẹ ṣé mo dúpẹ́ ẹ wò mi fẹ́ máa dárúkọ because ọ̀rọ̀ pọ̀ ẹ ṣé mo dúpẹ́ kò sí wàhálà everything ti wà okay alhamdulillah Ọlọ́run wá ní jẹ́ ká ṣe kí ni kò ní jẹ́ ká rí àpàdà sí tí ò dáa mọ́ bìjà ikún fàyàkùn lẹ́ni bí gbogbo wa náà ṣe mọ̀ pé a ti ń wo Ramadan lọ́ọ̀kan kí la pè tọ́pìkì lecture wa ní òun náà ni preparation for Ramadan tàbá expect àwẹ̀ gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé àkọ́kọ́ Ramadan ìgẹ́ ni àárín Ramadan àforíjì ni ìgbẹ̀yìn Ramadan àlùjánnà ni gbogbo Bint Raj Foundation mo kí yín pátápátá ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé Ọlọ́run bá mi ṣe kí ni Ọlọ́run bá mi dúpẹ́ fún yín now àwọn wo Ramadan wájú kálukú ti ń múra ààwẹ̀ ti ń bọ̀ àwọn ìyá wa múra àwọn bàbá wa múra mo kọ́kọ́ fẹ́ pe àwọn ìyá wa sí àkíyèsí tó ṣe pàtàkì ṣá mọ̀ pé àwẹ̀ obìnrin ò kì í pé nítorí bí Ọlọ́run ṣe dá wa ṣé ẹ ti san gbogbo àwọn àwẹ̀ tẹ́ ẹ jẹ ní last year nítorí pé gbèsè ní kò dẹ̀ ní dáa ká ṣe kí ni ká tún bá wọnú Ramadan míì kí ọlọ́ọ̀bá Allah kó má ṣàìṣe ní ìrọ̀rùn fún wa. There are a lot of things tá máa ń ṣe nínú Ramadan gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé ọlọ́ọ̀bá ló pa wá ní àṣẹ àwẹ̀ kò yí kí n ṣe pé àwa la pa ara wa nínú òpó ẹ̀sìn Islam márùn-ún nínú ẹ̀ ní Ramadan wà which is tí ọlọ́ọ̀bá dẹ̀ ń jẹ́ kó yé wa nínú Al-Qur'an Bismillahirrahmanirrahim ya ayyuhalladhina amanu kutiba alaykum siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum ta'taqun sadaqallahu al-azim Ọlọ́run bá jẹ́ kó yé wa pé ya ayyuhalladhina amanu gbogbo ẹ̀yin brothers wa yìí gbogbo ẹ̀yin sisters wa ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi àwa náà lolùgbàgbọ́ òdodo tá à ń pera wa mùsùlùmí Ọlọ́run wá sọ pé yá ayyuhalladhina amanu ìwọ náà tó jẹ́ olùgbàgbọ́ òdodo kutiba alaykum siyam mo ṣe àwẹ̀ ní ọ̀ranyàn lé yín lórí kama kutiba alal ladhina min qablikum gẹ́gẹ́ bí mo ṣe ṣe lé àwọn aṣáájú yín lórí àwọn ẹni ìṣáájú bí mo ṣe ṣe ní ọ̀ranyàn lé wọn lórí la'allakum tattaqun kó bá lè mọ jẹ́ kí ni kí ẹ bá lè máa páyà Ọlọ́run ọba so nígbà tá a ti mọ̀ pé commandment Ọlọ́run ọba ní àwẹ̀ àwọn kí ló yẹ ká tì síwájú kó tó di pé a gba àwẹ̀ Ramadan àkọ́kọ́ ń bẹ̀ òun náà ni purification tí a mọ̀ sí kíni tí a mọ̀ sí àtọ̀húrọ̀ tí a mọ̀ sí ìmọ́ra kí là ń pè ní purification ṣé àwẹ̀ kàn máa dé ní April 2nd akọ̀ máa gbàwẹ̀ a máa láti jẹ́sàrè àti bẹ̀rẹ̀ àwẹ̀ náà ni no dádì wa mọ́mì wa especially our couples ṣé mọ̀ pé kò possible kí ọkọ àtìyàwó wà kọ́ má ní kíni kọ́ má ní àlákọ̀ kò possible kí àwọn obìnrin dẹ̀ wà bákan náà kí a má ṣe idol which is menstruation
gbogbo kìíní a lot of our sisters ló ń béèrè báwo làwọn ṣe máa wẹ gúúsùlù haidọ̀, báwo làwọn ṣe máa wẹ gúúsùlù janaba. Ramadan ló dẹ̀ ti dé, so eléyìí la ní pé ká fi ṣe kíni, ká fi ṣe ìsítí tí ó mọ̀ jẹ́ ìwúlò fún gbogbo wa. A ní purification type méjì nínú Islam. A ní at-tahuratul sughra wa tahuratul kubra. Ẹ jọ̀ọ́ má bínú. Hello? Mommy mo on live chat, ma pè yín. Yes ma. Ẹ jọ̀ọ́ má bínú. A ní at-taharatul sughra wa taharatul kubra. At-taharatul sughra yìí ó ní ablution, which at-taharatul kubra ó ní ghuslu. Now, ghuslu mélòó la ní? A ní ghuslu janaba, a ní haidọ̀, a ní nifas, a dẹ̀ ní janaza. So eléyìí tí àwọn wẹ̀ fún òkú kọ́lọ̀ Allah kó má ṣàì lọ́rọ̀ ẹ̀mí wa kó má yẹ ti sọ gbogbo wa di òkú, òní ti janaza, nifas òní ti ẹ̀gbin, haidọ̀ ní ti menses, while janaba òní ti sexual intercourse láàrin ọkọ àtìyàwó. Báwo la ṣe wá máa ń ṣe nígbà tí a ti ń expect Ramadan? Ẹ lè wẹ̀ kalẹ̀ lénìí. Ṣé mọ̀ pé tóbìnrin bá ń gbàwẹ̀ lọ́nà ó lè rí nǹkan oṣù rẹ̀, ọkọ àtìyàwó bákan náà wọ́n lè jọ ní kíni, wọ́n lè jọ ní nǹkan pọ̀ tó máa require cleanliness. So tá bá ti fẹ́ wẹ̀ ìwẹ̀ yìí, ṣé mọ̀ pé a ní different kind of school. There are a lot of, as in, a ní so many schools of thought. A ní ti Hanbali, a ní Maliki, Abu Hanifa, bó ṣé mọ̀ pé ní Africa Maliki la base lé lórí, Maliki là ń lò. So àwọn school of thought yìí náà ló sọ lóríṣiríṣi. Ẹ máa ráwọn ẹlòmíràn máa ní òkè ablution gúúsùlù tọ̀kárọ̀ ṣe ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, ẹlòmíà ní ẹ̀ẹ̀mẹ́ta, ẹlòmíà ní àtorí la máa ti gbé gúúsùlù. Bọ̀ tí Màlìkí eléyìí táwa ń lò, òun náà ni máa fẹ́ ká ṣe kíni, òun máa fẹ́ ká base lé ní orí. Tá bá ti gbé kẹ́tù wa, tá bá ti bu omi tó clean sínú kẹ́tù tá máa fi ṣe ablution, a máa gbé basket wa, a máa bu omi tó clean sínú ẹ̀ fún gúúsùlù ìwẹ̀. A lè wẹ̀ ní ẹnu tap, a lè lo omi well water, omi tó bá dágún bí swimming pool or something a lè lò. So now tó bá ti ṣe tán, àníyàn ẹ ó ṣe kókó, kò dìgbà tó bá ṣe ń sọ síta pé mo dáníyàn mo fẹ́ wẹ̀. The same àníyàn tẹ máa ní tẹ bá ti fẹ́ jẹun pé I'm hungry, I'm going to eat, that's the same níyà pé okay mo ready, mo ti fẹ́ wẹ̀ ìwẹ̀ yìí, mo fẹ́ ṣe ìmọ́ra fún kíní. Tó bá ti ní níyà yẹn, tó bá ti ní àníyàn yẹn, because àníyàn ṣe kókó lórí gbogbo iṣẹ́ tá bá ń ṣe. So tẹ́ bá ti gbé àgé àlùwàlá, you do normal ablution. Normal ablution bá ṣe máa ń ṣe àlùwàlá, you do normal ablution. Tẹ́ bá ti parí normal ablution yẹn, ẹ má jẹ́ kí omi ìwẹ̀ yín, ẹ má yẹ kó ta sí báwo lọ ṣe ń pè, ẹ má yẹ káwọn omi yẹn mix, because ẹlòmíì omi tó bá fẹ́ fi wẹ̀ náà ló máa fi ṣe ablution. No, it is not like that. Omi àlùwàlá ìgbọ́dọ̀ wà lọ́tọ̀, omi tẹ́ fẹ́ fi wẹ̀ ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ wà lọ́tọ̀. Tẹ́ bá ti wá ṣe ablution tán, ẹ máa pín ara yín sí mẹ́ta. Ṣó yé wa? Ẹ máa pín ara yín sí mẹ́ta. The first one ó ní orí dé ọrùn báyìí, orí dé ọrùn báyìí. Ẹ máa fọ̀ dáadáa, tó bá jẹ́ mẹ́ta ló máa clean, tẹ́ máa wẹ̀, tẹ́ máa repeat ìwẹ̀ yẹn, ẹ máa wẹ̀ dáadáa tí omi máa wọ gbogbo irun yín. Omi máa tó bá ṣe irun, tó bá rí pé kò lè penetrate, ó better kó tú. But tó bá rí pé irun àdìmọ́lẹ̀ tó lè penetrate ni kò matter. So ẹ máa make sure pé ẹ fọ̀ dáadáa, tó bá ti mọ́. The other part lélẹ̀ ẹ máa la bí náà sí méjì báyìí. So ẹ máa kọ́kọ́ fọ̀ the right side, ẹ máa fọ̀ látòkè délẹ̀ the right side, ẹ máa tún fọ̀ the other one látòkè délẹ̀. Tẹ́ máa fọ̀ dáadáa tára yín máa mọ̀ pé ṣe kíni. Kí n tó máa lọ níbẹ̀rẹ̀, jẹ́ kí n ṣàlàyé lè direct ni mo kàn ṣàlàyé ẹ̀. Omi tẹ́ bá ti kọ́kọ́ gbé, I'm sorry, mo ò meet ibì kan ni o. Omi ablution yín tẹ́ bá kọ́kọ́ gbé, ẹ máa fọwọ́ yín lẹ́ẹ̀mẹ́ta. Tẹ́ bá ti fọwọ́ yín tán, ẹ máa fọ private part yín. Ṣé rí bí tí mo ò meet bẹ́yẹn, ẹ máa kọ́kọ́ fọwọ́ yín lẹ́ẹ̀mẹ́ta. Mo ti bẹ̀rẹ̀ again láti bẹ̀rẹ̀.
ẹ máa fọ private part yín, ẹ máa fọ dáadáa tó máa mọ́, ẹ ṣẹ̀ máa bẹ̀rẹ̀ ablution. Tẹ́ bá ti wá sí ablution tán, ẹ ṣẹ̀ṣẹ̀ máa dára sí mẹ́ta tí mo sọ pé ibi 1, ẹ máa dà báyìí, right 2, then left. Ẹ má bínú. Then left. Tẹ́ bá ti wá wẹ gbogbo ẹ̀ tán bẹ́ẹ̀ yẹn, alhamdulillah. Yes, alhamdulillah. A ti ṣe kí ni? A ti wà ní mímọ́, and now we are ready for Ramadan. Tá bá ti wá bẹ̀rẹ̀ àwẹ̀. Mi mọ̀ bóyá copyright ni ló jẹ́ kí n lo ẹ̀, so ẹ má bínú. I'm happy she was able to come out to apologize first, and that's all I needed, and she actually did. Nobody is perfect, nobody is a saint, but she apologized, and that's all. Although they just a mistake more, so that's okay. She actually apologized. Alright, can you please let us know in English what you're saying? Sister Fatima Muhammad, we are actually talking about the ritual bath before Ramadan, the purification, the ghusl. You can contact me after the show so I can explain to you better. It may not be easy or explaining in English and also Yoruba as well, but you can personally chat me. I will make sure I put you through, ma, in order not to waste our time. Thank you. Mi mo bóyá copyright ló ń play, so. Káwá assume pé a ti wọnú Ramadan, a ti ń bá àwẹ̀ lọ. Àwọn kí la lè ṣe? Àwọn kí la lè ṣe nínú Ramadan? Àkọ́kọ́ ná, ọkọ àti ìyàwó, ṣé wọ́n lè jọ ní nǹkan pọ̀ nínú Ramadan? Bẹ́ẹ̀ ni, wọ́n lè jọ ní nǹkan pọ̀. Ṣùgbọ́n àwọn ìgbà wo ni wọ́n lè jọ ní nǹkan papọ̀ sí? Nígbà tí a bá ti jẹ sahur nídàájí ní the very time tó yẹ ká jẹ, that is what is sahur? So yeah. What? Yes, Yoruba. Not a shame, you don't know it. So I think sorry, bro, right? Thank you. Like tabati oúnjẹ normal sorry, tabati jẹ ọkọ àti ìyàwó ẹ lè súnmọ́ra yín mọ́ títí ẹ máa fi ṣe kíni tí ẹ máa fi parí iftar. Ọkọ àti ìyàwó lè ẹ ṣé, thank you my sister. Thank you, sorry. Mr. Alejo Sherif, yeah. Sorry, tẹ́ bá ti jẹ tó ń dájí, tó bá ti lè pèrún báyìí, ní nǹkan kan tẹ́ lè bára yín ṣe papọ̀ mọ́ títí tó máa fi di after iftar tẹ́ bá ṣínu lálẹ́. Tẹ́ bá ti wá ṣínu lálẹ́ yẹn, tẹ́ ti ṣe gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe tán, ọkọ àti ìyàwó lè jọ ní nǹkan papọ̀. But immediately ẹ máa ṣe kíni? Ẹ máa wẹ̀ ghusl janaba, ẹ máa make sure pé ẹ wẹ̀ padà bá a ṣe kọ́ wa. That is for that. Ẹ̀yin sisters wa, tó bá ṣe nǹkan tó lè sọ pé àwọn obìnrin ò kí ń pé ni pé nínú Ramadan, ní middle Ramadan, beginning dàbí ending, obìnrin lè rí menstruation rẹ̀. Tẹ́ bá ti ṣe menstruation yín tán, ẹ make sure nígbà tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní rí that white water, tẹ́ rí pé ẹ ti clean padà, ẹ̀yin náà ẹ máa ṣe kíni? Ẹ máa wẹ̀ ghusl haidha, ẹ máa bá àwẹ̀ yín lọ. Àwọn brothers wa ń bẹ̀rẹ̀ pé ṣé wọ́n lè no, I'm not using left hand to drink. You can see this is my right hand. I think is the camera. I think is the way I place my camera. This is my right hand, this is my left hand. Thank you. So yes, ọkọ àti ìyàwó lè kiss ara wọn nígbà tí ọkàn wọn ò bá ti weak. Ṣé mọ̀ pé kissing gbà mí, romance gbà mí, ó máa lead sí quick erection. So tẹ́ bá ti mọ̀ pé kò ní sí pé just casual kissing, ọkọ àti ìyàwó lè kiss, wọ́n lè hug.
ní táwẹ̀ bá lọ lọ́wọ́ tó bá ti mọ̀ pé ọkàn wọn ò ní ṣe kíni ọkàn wọn ò ní dá nǹkan tí ò dá kalẹ̀ wọ́n lè kiss. And again àwọn kí ló ba àwẹ̀ jẹ́. Thank you mommy Adetono Bayo, thank you so much for being here ma. Ẹjọ́ mi mọ̀ bóyá kíní yẹn ní copyright ló jẹ́ kí n máa no. Alina. Ẹjọ́ ń play orin mi mọ̀ bóyá orin yẹn ní copyright so mi ìdẹ̀ fẹ́ kó bà page mi jẹ́. As I was saying, she actually apologized, and that's all I wanted to, stream to know if she was going to apologize before she started, and she did. And she did it with all maturity, and I respect her for that. Kamashi, inshallah, àwọn nǹkan tó ń ba àwẹ̀ Ramadan jẹ́ a máa mú wá lọ́la. Ṣùgbọ́n nínú Ramadan, àwọn kí ló dá ká máa ṣe? Àwọn iṣẹ́ dáadáa, ká máa ṣe àforíjì lọ́pọ̀lọpọ̀, ká dẹ̀ máa ṣe ìtọrẹ àánú. Ká máa ṣe kíni? Ká máa tọrọ àforíjì ní ọ̀pọ̀lọpọ̀, ká dẹ̀ máa ṣe ìtọrẹ àánú. Ìrun wákàtí márààrún wa ó ṣe pàtàkì. Hey, and do not be a Ramadani. That's going to be another topic because nínú Ramadan àwọn èèyàn máa wà holy, wọ́n máa ṣiṣẹ́ dáadáa, wọ́n máa ṣe dáadáa, wọ́n máa kírun complete, wọ́n máa ṣe everything. Táwọn ìbá tún lọ tó bẹ́ẹ̀ máa tún gbé jùlẹ̀ rárá o kò ní rí bẹ́ẹ̀ mọ́ inshallah. After this year Ramadan, everything is going to be correct. Gbogbo bá ṣe fẹ́ òní Ọlọ́run máa ṣe kíni òní Ọlọ́run ṣe máa bá wa tó. So iṣẹ́ dáadáa ẹ mú lókùnkúndùn. Bóyá o ní orípọ̀ ọmọ ìyá ẹ̀ ò ní má fi yọ̀ fà wọ́n mọ́ra díẹ̀ tẹ́ níyẹn náà ẹjọ́ ṣe kíni ẹjọ́ fi assist ara yín. And ẹ má bínú giveaway wa ó máa ṣe bí ẹni pé díẹ̀ ní mọ́ǹtì yìí but a sì máa notify yín gbà tá bá máa ṣe. I should notify yín. Doctor, I really appreciate you. Mi fẹ́ mention orúkọ anybody lórí show mi ni. Ẹ ṣe ẹ̀kọ́ àdúró ti sà Ọlọ́run á bá mi dúró tì yín àgbà yín adalẹ̀ Ọlọ́run á jẹ́ kẹ́ jèrè gbogbo àwọn ọmọ yín ẹ̀ ní ṣe lásán. Thank you so very much, sir. So I hope by now you all are preparing for Ramadan. Ramadan. Oṣù ìkẹ́, oṣù àánú, oṣù pẹ̀ṣẹ̀rẹ́, oṣù àforíjì, oṣù mèremère, oṣù tí Ọlọ́run bá ṣe kí ni tó wò mọ́ gbogbo àwa mùsùlùmí lára. Adúpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ Islam. If not for Islam, Ọlọ́run bá sọ pé inna dina indallahi al-Islam. Ẹ̀rí ẹ̀sìn kan tó dé ọ̀dọ̀ mi Ọlọ́run òun náà ni ẹ̀sìn Islam. This religion is very beautiful. This religion is very amazing. This is the religion. Come on, put one certificate lórí. Come on, tell us about al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni. Emma Bino, she's playing music. I don't know what kind of music she's playing. I don't know if the music only copyright. Please, can you help me like? Please, let's go and let me like and share. Possibly she's playing copyright, so I wouldn't want to continue playing her or streaming her. Why I streamed her today, maybe a lot of people might want to attack me later, is because I wanted to know if she was going to apologize first and feel sober about what happened. And she actually did. She felt sober. She apologized. She explained one or two things in the beginning. And that is all you need to do when you do anything wrong. You come out, you apologize, you talk about it, you feel sober. She went off for some week, for like a week plus, and that is the best thing you can do when you have controversy. You can just go off, re-strategize and come back. Cause anybody to koja mistake, cause anybody to koja, as they call it Islamically, I don't go along. And and she came out. She also ba mo like o fi eri ato yaya ti opolo to po. O fi she sorry. O there, like boyfriend and girlfriend, they be mama hug nínú àwẹ̀. No. I'm referring to couples. Ọkọ àti ìyàwó. Wọ́n lè hug, wọ́n lè kiss nígbà tí Ramadan bá ṣe ń lọ lọ́wọ́. Tó bá ti mọ̀ pé mind wọn lè bí ẹ̀rẹ̀ tí àwẹ̀ wọn ò ní bàjẹ́, ṣé mọ̀ pé ọkàn àwọn ẹlòmíì
ó ṣe kí ni ó fúyẹ́ púpọ̀ gan. So and I think I want to give a testimony before I go. I think I want to give a testimony, and it makes me so happy. Ẹ jọ̀ọ́ má bínú sí mi o. Mo fẹ́ fún wa ní ìró ìdùnnú kan, good news. Ẹ jọ̀ọ́ bá mi like ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ má bínú o. Mo fẹ́ fún wa ní good news kan ni o. No, obìnrin tí ọkọ ò báyìí tí ì san sàdáàkì rẹ̀, inshallah gbogbo yẹn náà là ń bọ̀ wá ṣe lọ́la. Nǹkan tá à ń pè ní ìyàwó lọ́ọ̀dẹ̀ ọkọ, òun náà ni obìnrin tó bá ti gba dáórì tí wàlíyì rẹ̀ tó dẹ̀ ti ṣe kíni tó ti yọ̀ǹda rẹ̀ fún ọkọ, tí ò báyìí tí ì sí irú ẹ̀, o lẹ́tọ̀ọ́ láti ṣe oúnjẹ fún irú ọkùnrin yẹn. Bóyá condition ló wá jẹ́ kẹ́ ẹ wà together, bóyá condition ló jẹ́ kẹ́ ẹ wà together. Irú ọkùnrin yẹn á kọ́kọ́ máa ṣe nǹkan tó ń fúnra ẹ̀ máa jẹ, tó máa fi jẹ sọ̀húr, tó máa fi jẹ iftar. If at all tẹ́ bá later fẹ́ assist wọn láti ṣe oúnjẹ, we have so many people tó yẹ pé wọn kì í dáná, tó yẹ pé oúnjẹ táwọn Muslim sisters bá ṣe náà máa ń gbé fún wọn, bóyá bí àwọn girlfriend wọn, àwọn fiance wọn, ó máa ti kọ́kọ́ break pẹ̀lú nǹkan tó jẹ́ nǹkan ara ẹ̀ kó tó lè ṣe kíni, kó tó lè jẹ́ ti ẹni yẹn, because oúnjẹ rẹ̀ ò tí ì jẹ́ àláàlí fún wọn, tí ì ṣe ẹ̀tọ́ according to Islam. So I have this my beautiful mother. Ẹ bá mi ṣàdúà fún wọn. She's a blessing. She used to, I don't know, bóyá Muslim ni wọ́n tẹ́lẹ̀, bóyá Christian ni wọ́n, I don't know. So wọ́n kàn ṣàpè mí pé Bint Raj, àwọn alhamdulillah ṣàpè ó wà wọ́n kí àwọn bá wa ṣe ẹ̀sìn, kí àwọn bá wa ṣe Islam, káwọn dẹ̀ bá wa gba àwẹ̀ Ramadan tí ó ń bọ̀ yìí. So ẹ bá mi fi wọ́n sí inú àdúrà yín, kọ́lọ́run bá Allah kó má ṣàìṣe ní ìrọ̀rùn fún wọn. La hawla wala quwwata illa billahi al-azim. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillah. Wow. That's all. She did well. I'm super proud of her courage. Tó bá jẹ́ pé lómi ni pẹ̀lú gbogbo controversy yẹn kò ní lè jáde. And she came out, she did the needful. Ẹ jẹ́ ká learn from this young lady. She came out and did the needful. She came out and did the needful. Yes. Gabi. You see me over the table. She came out and did the needful. Try because it take a lot of courage. She went off for some days, weeks, Denny. And that is the best thing you can do when you have that kind of controversy or any kind of controversy. Go off for some times. When you come back, learn to apologize for real. Say sorry. A lot of people were looking up to her, and she said sorry. And she, I understand nobody is above Kini, and that is all I wanted to hear today. So I am pleased and I'm okay with her, and I know along what you are pleased with her because she came out and I understand sober, wrong, and continue. So let's just allow her be, and let her call on shade the remaining judgments. She judgment in Bio, we're just using her to her situation, if he call our logbon and all that. And me, I wanted to know if she was going to apologize because if you know the way she used to talk before, you will know it takes a lot of courage for her to come out and apologize, and that is all we need. We should learn from her. And Ramadan Kareem to everybody. Lomagba, we're at a point. Brothers and sisters, God bless you. I'm going to see you guys very soon. I love you all. Bye.
Don't forget to like, share, follow my page, and I will appreciate. Thank you all.